What is the one lo ti de ise wa ninu orin Islam odun merin merin no lo teni ko ba di ide alodun merin teni ko ba di ide alodun merin oju lari Abdullah ebo sharif metis ye sokore ti litisha nitori pe Simban kodun mi ni meji meta O ti di 13 years 13 years of my stardom Simban so pa mi leru ni pe to Olorun ba lo nse Ah aye ba ni wo ni le ni won le ti ni wo kolola Ni lo se gbadu se pele pele Bata wa lo wo mi salami o ma ri le desi Emi o le be gbogbo yin le ju mi lo Saoty emi o le be o gbogbo eyin olorin le ju mi lo Tori e gbogbo yin ni mo fi ṣugbọn ni to ba so pe Alaji Arewa oga wa mi Emi na ma si ma po gbeje o tori n to won lo so Won fi fe so fe ni respect express ni program Emi to ba pon ni a ti dojo ka pon le Oju lari Abdullah eyan mo eji to mo ba yin dupe E ku fe o e wo to lowo ba se fun yin ni pile Osun Toba yori eni nkan soke ta ba bere pe mo lo ti wa wa leji goni Toba yori eni nkan wa ti leji goni ani yan lo da ku po si ra ni E ma se je oyu pada o ani yan wo da ku po kan ni si ra wa Ta ni o mo adu lai oju lari eji goni osun ni o ti do ma agbaye Saraki Olorun kemi ejigbomi o ti idomo agbaye osun ni o Wo pa be ti mo ti gbagbe oruko e ma se ibinu O ti binu gbogbo omo eyan ti gbo patapata entertainment industry le ni ri Eh wo baba wa na ti mu ni sala Kò sí gbàtọ́ méjì tó bá ní nǹkan ṣe. Tọ́ bá gbìyànjú, tọ́ bá rí mi